ṣùgbọ́n mi ti kú wọ́n wá sọ fún mi bí àmọ́ lè ṣe pé travel out pé house girl ni wọ́n ń ṣe ní ọ̀hún pé tí wọ́n bá dẹ̀ dán kó wò bí ó yára láti kó lọ́jọ́ wọ Nàìjíríà lọ so mo wá lọ síbẹ̀ ṣùgbọ́n tí wọ́n bá dé Mali yẹn lọ by road wọ́n sì wá sọ fún mi pé runs ni àfẹ́wà ṣe pé ṣàṣẹ́wó so mo wá sọ fún wọn pé ṣàṣẹ́wó kẹ pé mo ò lè ṣe pé tí wo ni ó ń bá mi gbọ́ pé ṣàṣẹ́wó mo wá ṣe ń bá ìpẹ̀lú iṣẹ́ tí mo fi sílẹ̀ lẹ́kọ̀ọ́ pé mi ò lè ṣe tí wọ́n ní pé mi ò lè padà pé mo ti débẹ̀ nìyẹn pé àfi kí n máa ṣiṣẹ́ yẹn kí n lè máa san owó wọn kí n lè máa rí tèmi tó bá yá. Even kí n gbọ́ outside country any outside country mi pé bí wọ́n máa pè mí pé bóyá ẹ ó yá pé mi ò lè lọ mọ́ ó pè mí tí bá ṣí ṣọ́ọ̀bù tí bá wà òkè tí mo wà nínú ṣọ́ọ̀bù mi ìbàjẹ́ 5 naira ni mo pa ìbàjẹ́ 2 naira ni mo pa tí mo fi ọjà mi padà sínú ṣọ́ọ̀bù ó máa mú wá fún mi tí màá fi máa tèkì àwọn ọmọ mi. so gbogbo ọmọ Nàìjíríà tí wọ́n rí ń bẹ̀yẹn tó mọ̀ tó rí iṣẹ́ aṣẹ́wó tí mo rí dáadáa iṣẹ́ aṣẹ́wó yẹn náà ṣe àtàwọn ọmọ Ìgbò náà wà ń bẹ àwọn ọmọ Yorùbá wà ń bẹ àwọn Yorùbá bọ̀ kò sí ní tí mo dá mọ̀ nínú wọn. After her mother's demise, Aishat Ganiu started living with one of her relations, whom she said was not aware of her plans to travel outside the country. The 25-year-old lady confessed to being lured to Mali, where she agreed to work as a housemaid, only for her to be told that she had to work as a prostitute. Since her return to Nigeria, Aishat has made a pledge never to travel abroad unless she has a relation who is inviting her over. Welcome to another episode of my migration story series on Legit TV. My name is Damilare Okola. Ṣùgbọ́n ṣàlàyé fún wọn pé mo ò lè ṣe ìgbà tó ṣáà tó bá di pé bí wọ́n máa sọ pé wọ́n ti fẹ́ bẹ̀rẹ̀ iṣẹ́ torí tó bá ti wá di nǹkan bíi 7 wọ́n máa sọ pé a máa bẹ̀rẹ̀ ṣe mo máa ṣàlàyé fún wọn pé mo lè ṣe wọ́n máa nù mí wọ́n máa ṣe pé tí wọ́n máa ṣàṣà lọ sí sáìdì ibì kan ní ibi tán kó wa lọ so ibi tí mo ṣàṣà lọ yẹn ẹni ẹ̀ ṣàlò fún mi ní ọwọ́ pé tí n bá sá kúrò níbẹ̀ tí n bá sá lọ sí ibi báyìí láti bẹ̀ máa dé Nàìjíríà padà so mo ṣàṣọ títí táwọn ènìyàn fi mú mi jáde torí pé mi ò ṣiṣẹ́ kò sówó nǹkan lọ́wọ́ mi so táwọn ènìyàn ṣàfihàn owó mọ́tò mi dé ọ̀dọ̀ àwọn pípù tí wọ́n mú mi lọ ṣùgbọ́n àti mo dé ọ̀dọ̀ àwọn pípù yẹn àwọn èrò náà pọ̀ ń bẹ̀ nígbà tí mo débẹ̀ àwọn Yorùbá àwọn ọmọ Ìgbò wọn pọ̀ ń bẹ̀ àwọn obìnrin so wọ́n ṣàlọ́ gbà tó wáyá tí mo ṣàǹbá àwọn èèyàn sọ̀rọ̀ bí wọ́n á ní pé láti gbẹ̀yìn pa máa dé Nàìjíríà pé wọ́n máa help wa pé àwọn pípù yẹn jẹ́ bí ìjọba nínú ìlú yẹn tó bá rà ọmọ Nàìjíríà pé àwọn náà máa ń dìídì nǹkan wọn láti park tó bá rí wọn pé máa dá wọn padà sí Nàìjíríà pé kò iṣẹ́ méjì tí wọ́n á fi wọ́n ṣe so mo tún bẹ ẹni tó wà ń bẹ̀ tó mú mi lọ sọ́dọ̀ ẹ̀ pé tí iṣẹ́ mi bá wà tí mo máa ṣe tí máa fi san owó ẹ̀ fún tí máa fi wò tèmi kí tó pa sí Nàìjíríà ó ní kò sí iṣẹ́ mi pé lẹ́yìn runs yẹn kó mo lẹ̀ sí mo débí nìyẹn so mo ṣàṣọ lọ́dọ̀ àwọn pípù yẹn àti bẹ̀ látọ̀dọ̀ àwọn pípù yẹn mo lè gbàdé Nàìjíríà padà so nǹkan tí mo ṣàfẹ́ sọ ni pé ẹni àmọ́ pé business tí mo fẹ́ ṣe mo ní shop dáàdì mi ti fún mi ní shop lára lé bàbá dáàdì mi tí dáàdì mi kọ́ so kí dẹ̀ rówó kí n ra ọjà sínú shop so help tí mo need òun nìyẹn mo ní fridge mo dẹ̀ ní staff so ìyẹn ti wà nílẹ̀ fún mi kí dẹ̀ fi rí owó kí dẹ̀ rajà sínú shop òun ni problem mi. irú ọjà wo ló fẹ́ rà sí shop? Drinks ni mo fẹ́ máa tà pẹ̀lú àwọn wine pẹ̀lú àwọn bottle water àwọn mineral pack oníke àwọn nǹkan tó wù mí láti máa tà nìyẹn. ok kí ni iṣẹ́ táwọn èèyàn ń ṣe ní Mali àwọn Nigerians tó kù ń bẹ̀ kí ni àwọn iṣẹ́ tó àbí àwọn other African nationals tó wà ń bẹ̀ kí ni iṣẹ́ torí tó ń ṣe lọ? ìgbà tí mo débẹ̀ ibi tó ń gbé wa lọ nǹkan tí mo mọ̀ kàn ṣe ń bẹ̀ òun ni runs. kí ló ń jẹ́ runs? aṣẹ́wó nǹkan tí mo mọ̀ pé wọ́n ń ṣe ń bẹ̀ nìyí èmi dẹ̀ sọ fún wọn pé mo ò lè ṣe tó jẹ́ kí n dèrò Nàìjíríà padà. tó bá pààrọ̀ owó yẹn sówó Nàìjíríà èló náà pa lówó runs báwo náà ṣe ń ṣe báwo náà ṣe I'm sure pé o máa ti rí a few of them wọ́n lè máa ṣàlàyé fún ẹ bọ́n ṣe ń ṣe báwo náà ṣe sọ pé wọ́n ń ṣe lọ. wọ́n kàn ní 2000 bẹ̀ tí mo mọ̀ pé 2000 silver bẹ̀ bí àwọn 2 owó Nàìjíríà ni wọ́n pe owó yẹn. 2000 ní lọ́hùn 12 lówó Nàìjíríà. 2000 yẹn
1 2 àbí 6 mi ì mọye owó wọn torí mi ì pẹ́ rárá ní ọ̀dọ̀ àwọn ibi tí wọ́n gbé wa lọ ọ̀dọ̀ àwọn people tí mo sá lọ ibẹ̀ ni mo ti pẹ́ because àwọn people yẹn náà sọ wípé bí èèyàn bá ṣe dọ́dọ̀ àwọn people yẹn kọ́ ló ṣe ń dá wọn padà bí èèyàn bá ṣe dé àwọn tí èèyàn bá ń bẹ̀ wọ́n máa ṣáájú yẹn wá sí Nàìjíríà so àwọn people yẹn ló ń fún wa lóúnjẹ níbi tá a sá lọ yẹn àwọn people yẹn ló ń fún wa lóúnjẹ àárọ̀ oúnjẹ ọ̀sán àwọn ló ń ṣe wọ́n fún wa laptop bag wọ́n fi àwọn aṣọ bàtà wọ́n fi sínú ẹ̀ pé a lè máa wọ̀ yẹn kó tó di pé wọ́n máa dá wa lóhùn pé a máa wá sí Nàìjíríà so mi mọye owó wọn mi rí mọ̀ dáadáa owó tí mo kàn mọ́ ní òun ní 2000 silver. Ó dẹ̀ jẹ́ èlò lówó Nàìjíríà. 1 2. So 2000 wọn lọ́hùn 1 2. Bẹ́ẹ̀. But ìgbà tó sọ fún ẹ pé tó bá lọ sọ̀rọ̀ o máa rówó yẹn kó jọjọ owó Nàìjíríà lọ wọ́n sọ fún ẹ pé wọ́n kéré ju owó Nàìjíríà. Sọ fún ìgbà tí mo dán tí mo débẹ̀ òun ni mo ṣe mọ̀ ìgbà tí mo débẹ̀ tán kó tó di pé bí mo ṣe mọ iye owó wọn bí mo yẹ kọ́kọ́ ṣe débẹ̀ tán ti sọ pé aṣẹ́wó ni mo sì jáde pé mi ò lè ṣe mo ò já kò gbọ́ pé bóyá iye báyìí so madam ẹni tó sọ yẹn ẹni tó mú wa lọ sọ wípé 5 million and 1 million la máa balance so 1 million tán yẹn ó jẹ́ 500,000 owó Nàìjíríà. So 1 million naira wọn 500,000 Nàìjíríà. Báwo ló ṣe lọ ta ni àwọn èèyàn tó ń sọ fún yín nípa Mali yẹn ta làwọn èèyàn yẹn ta ló bá lọ. ẹni tí mo bá lọ bíi pé ẹni yẹn bí ó wá láti ọ̀hún so ẹni tó pè mí tó sọ fún mi pé bí àkàlù èmi àti ẹni náà la jọ lọ sí ọ̀hún ẹni yẹn sọ ẹni tí àjọ lọ ẹni tó mú lọ gbọ̀ngàn mi mọ̀ bọ́ ẹni tí ó pè mí òun ni mo mọ̀ so èmi àti ẹni náà la jọ aṣáàdì mẹ́ta la jọ lọ so ẹni tó kó wa lọ gbọ̀ngbọ̀ngbọ̀n tó san owó everything òun sì wà lọ́hùn òun sì wà ní ọ̀hún sí ìbá méjì ta tó kó dání èmi àti ẹni la jọ sá padà wá sílé ìṣàrà lẹ́ni yẹn wà. Kó tó lọ sọ̀hún kí làwọn parents ẹ̀ sọ ń bí báyìí àbí àmì òkè mọ́mọ́ ẹ ti ṣaláìsí dẹ́ni. so dáàdì mi wà ní mọ́mí mi ti kú dáàdì mi dẹ̀ wà nílé Haúsá ọ̀dọ̀ ẹ̀gbọ́n dáàdì mi ni mo wà ní Ìjẹ̀bú bíbá ọ̀dọ̀ ẹ̀gbọ́n dáàdì mi mo wà so kí tó lọ kíní ni mo wà Èkó ni mo wà kó tó di pé mo lọ ṣùgbọ́n tí mo kàn dán ni mo ṣe pé ẹ̀gbọ́n dáàdì mi yẹn pé mo ti kúrò níbi tí mo ti ń ṣiṣẹ́ lẹ́kọ̀ọ́ pé mo wà ní ibi báyìí pé bọ̀ ibẹ̀ yẹn ó yẹ kí n sọ fún yín kí n tó lọ pé bọ̀ ẹni yẹn sọ pé kí n ṣì máa lọ pé tí má ti dùn pé màá rí nǹkan tí bá ti gẹ̀ẹ́tì kan tí màá gẹ̀ pé tí má sọ fún wọn inú wọn máa dùn ṣùgbọ́n tí mo ṣe wá dùn tí mo rí pé nǹkan tí ẹni kan mo ṣe wá sọ fún wọn bọ̀ nǹkan tí mo lọ ṣe ń bẹ̀ kò pè mí mo ò lè ṣe o nǹkan wá sọ fún mi pé kí n tètè máa bọ̀ nílé sísìn àwọn parents mi sọ bẹ́ẹ̀ pé kí n ti ya múra kí n máa bọ̀ nílé kí n máa ṣe kíní kan so wọ́n ti sọ fún dádì mi wọ́n ti pe dádì mi wọ́n ti fún dádì mi nọ́mbà tí mo fi pè wọ́n nígbà tí mo wà lẹ́mbàsì yẹn so dádì mi pè mí pé dádì mi ṣàbẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ sí mi torí èmi nìkan ni mọ́ mi bí ṣàbẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ pé èmi ni mo fẹ́ sọ́ra mi nù èmi mo sọ́ra mi bó ṣe kíní kan ṣáàdẹ̀ bọ̀ so títí tó dẹ̀ fi kan tọ́ọ̀nù tọ̀jọ́ èmi àti ẹni tàjọ lọ́yìn a dẹ̀ fi padà wá sí Nàìjíríà ní February 13 last year. So how many months or years ló spend long? Embassy yẹn like mo lò 2 months ni mo lò lẹ́mbàsì. Then the entire trip ní Mali how long? Níbi tí wọ́n gbé wa lọ gangan mo ò lò 1 week rárá. Okay, so that means pé o tiẹ̀ lọ up to 6 months ní gbogbo. No rárá embassy yẹn gangan náà ni mo ti pẹ́. Kí ni lesson to learn from this whole thing? Is there any lesson to learn from this whole thing? Nípa traveling yẹn mo lẹ́nu lẹ́sìn because nígbà tí. nǹkan tí mo ń tún àti sọ ni pé bó ṣe travel lọ́sìn tán sọ yẹn kó máa lọ ṣiṣẹ́ aṣẹ́wó ń bẹ̀ yẹn without knowing kó tó lọ wọn sọ fún ẹ but when you got there wọ́n sọ fún ẹ so kí ni lesson kí ni ẹ̀kọ́ tí gbogbo ìrìn àjò yìí tó kọ́ ẹ as a person ṣe o learn any lesson pé irú nǹkan báyìí ló kọ́ mi o njọ́ mi ò ní ṣe irú nǹkan báyìí àbí njọ́ mi ilé ẹ̀kọ́ tó kọ́ ẹ that's what I'm asking. ẹ̀kọ́ tó kọ́ mi ni pé ìgbà tí mo wà lẹ́mbàsì ni mo ti máa ń sọ fún àwọn pé even kí n go outside country any outside country mi pé bí wọ́n máa pè mí pé bóyá ẹ̀ ó yá pé mi ò lè lọ mọ́ ó pè mí tí bá ṣí ṣọ́ọ̀bù tí bá wà òkè tí mo wà nínú ṣọ́ọ̀bù mi ìbàjẹ́ 5 naira ni mo pa ìbàjẹ́ 2 naira ni mo pa tí mo fi ọjà mi padà sínú ṣọ́ọ̀bù ó máa mú wá fún mi tí màá fi máa take àwọn ọmọ mi. Ṣé ti marry right now? Kí tó lọ mo ti bímọ. Mo ò tí marry nsìn.
How many children ló bí? ọkùnrin pẹ̀lú obìnrin. There are two of them. Yes. So màtó wá dé báwo ló ṣe wá ń take care of them since tó ti dé? ọ̀dọ̀ ìyá dádì mi lọmọ mi wà nílùú wa lọ ní Ọ̀ṣun. Ó sọ pé tó máa ń ní bóyá tó bá fẹ́ travel, kó máa travel abroad again, o ò ní lọ at all. Mo ò lè sọ mi ì lè lọ àfi tó yẹ pé ẹbí mi bóyá dádì mi àbí bóyá family mi ló wà lọ́hùn tí mo fẹ́ lọ bàbá pé wọ́n fẹ́ pé kí n wá lọ ṣiṣẹ́ fún àwọn mi ì lè lọ. Ìbá jẹ́ Europe or America, o ò lọ. Mi ì lè sọ tó yẹ pé ẹbí mi ló wà ńbẹ̀ bóyá dádì mi ì lè lọ. Tó yẹ pé dádì mi ló wà lọ́hùn tó ní ẹ bá mú ọmọ mi wá o. Ìyẹn sì yàtọ̀ bọ̀ bóyá mo fẹ́ lọ ṣiṣẹ́ fún èèyàn lọ́hùn mi ì lè lọ. O ò lè lọ. Mi ì lè lọ because bọ́n ṣe máa sọ fún èèyàn nìyẹn pé ọ̀tọ̀ nìkan tó máa sọ fún èèyàn bí báyìí tí èèyàn bá dùn kò lè yára láti padà wá sílé tí èèyàn bá lọ face nǹkan tó yẹ pé èèyàn máa lọ bá tí èèyàn ò ní lè ṣe kò sí nǹkan tí èèyàn máa ṣe tó yẹ pé kò ń ṣe opportunity àwọn embassy tí mo rí ni báwo mo fẹ́ ṣera mi so mi ì lè lọ. Àwọn tó kù tó wà lọ́hùn báwọn náà ṣe wá ń ṣe, how have they survived? Àbí kí lórí tó ń ṣe lọ́hùn pẹ̀lú báwọn náà ṣe yà ń jẹ wọ́n ni o. Ẹ mọ̀ àwọn tó wà ń bẹ̀ bí yóò pè fáwọn náà ṣe wà ń bẹ̀ iṣẹ́ aṣẹ́wó yẹn náà ń ṣe. So gbogbo ọmọ Nàìjíríà tí wọ́n rí ń bẹ̀ yẹn tó mọ̀ iṣẹ́ aṣẹ́wó tí mo rí dáadáa iṣẹ́ aṣẹ́wó yẹn náà ń ṣe àtàwọn ọmọ Ìgbò náà wà ń bẹ̀ àwọn ọmọ Yorùbá wà ń bẹ̀ àwọn Yorùbá kò sí ní tí mo dá mọ̀ nínú wọn lẹ́yìn tájọ kúrò ní Nàìjíríà tájọ lọ tájọ tún jọ dé padà iṣẹ́ aṣẹ́wó ni wọ́n ń ṣe lọ́hùn.